èmi àti Fúnkẹ́ Akíndélé àjàrí bẹ́ẹ̀ sì ni kò sí tó lè mú wa jà láyéláyé. ẹ̀yin tèmi báyìí la ṣe rí gbajúgbajà àgbà òṣèré èyí tí a mọrúkọ wọn sí Tọ́lá Ọládòkun ní orí ètò Oyinmomo níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. màmá yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lórí awuyewuye èyí tó ń lọ káàkiri orí ayélujára wípé àwọn àti Fúnkẹ́ Akíndélé wọ́n níjà, wọ́n ní ìdí nìyí èyí tí Fúnkẹ́ Akíndélé tí ò fi pè wọ́n sí àwọn fíìmù ẹ̀ mọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé màmá yìí àti bàbá Adẹ́rùbọkọ̀ ó ní wọ́n máa ń ṣe bàbá Fúnkẹ́ Akíndélé níbi fíìmù ẹ̀, ṣùgbọ́n lójijì ó ní àrí àwọn méjèèjì níbi fíìmù èyí tó ṣe yìí. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa gbé káàkiri wípé bóyá ìjà wà láàrin wọn. màmá yìí ti jáde, wọ́n ti sọ̀rọ̀ sókè, wọ́n jẹ́ ká mọ̀ yìí pé kò sí ìjà kankan láàrin àwọn àti Fúnkẹ́ Akíndélé, bẹ́ẹ̀ sì ni kò sí ìjà láàrin Fúnkẹ́ Akíndélé àti bàbá Adẹ́rùbọkọ̀. wọ́n ní nígbà tí Fúnkẹ́ Akíndélé èyí tó fẹ́ ṣe fíìmù ẹ̀ èyí tó ṣẹ̀ṣẹ̀ láìpẹ́ Everybody Loves Jennifer, wọ́n ní ṣe ni àwọn pe Fúnkẹ́ Akíndélé wípé bó o ní wípé ṣé àwọn lè wá sí location torí pé tẹ́lẹ̀ Fúnkẹ́ Akíndélé ti jẹ́ káwọn mọ̀ wípé tí fíìmù ọ̀hún tó bá ti tó àsìkò àwọn ó pè wọ́n láti wá kópa nínú eré náà, ṣùgbọ́n nígbà tí àwọn ò rí pé kí Fúnkẹ́ Akíndélé kó pe àwọn ni àwọn ṣe pé Fúnkẹ́ Akíndélé. ṣùgbọ́n èsì tí Fúnkẹ́ Akíndélé fáwọn ni wípé nínú fíìmù yìí táwọn fẹ́ ṣe yìí pé kò tíì sí wọn bẹ̀ pé àwọn ò padà pè wọ́n. wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn ò gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ ó ní àwọn bá pe Fúnkẹ́ Akíndélé wípé tó ìwọ ló sọ fún mi wípé tí mo bá nílò nǹkan kan bí oògùn bí oúnjẹ tí ò bá sí nílé pé kí àwọn ó pe òun. lọ́gán tí àwọn sì pe Fúnkẹ́ Akíndélé òun ló fi òbítíbitì owó ló fi ránṣẹ́ sí àwọn. wọ́n ní ọmọ dáadáa ò ní Fúnkẹ́ Akíndélé èyí tó jẹ́ sí àwọn pé kò sí ìjà, bẹ́ẹ̀ sì ni kò lè síjà láéláé. bẹ́ẹ̀ sì ni wọ́n tẹ̀síwájú, wọ́n sì tún dárúkọ wọ́n ní láìpẹ́ láì jìnnà yìí ìkan lára àwọn eléré orí ìtàgé wọ́n ní ṣe ló tì àwọn sí rẹpẹtẹ tó jẹ́ wípé owó tí ó fún àwọn wọ́n ní kì í ṣe kékeré, ìyẹn Tóyìn Abraham. wọ́n ní tí Tóyìn Abraham èyí tó ṣe fáwọn wọn láwọn ò lè gbàgbé láyéláyé. bẹ́ẹ̀ náà la rí wọn tí wọ́n ń ṣàdúrà fún Tóyìn Abraham. ẹ̀yin èèyàn, wọ́n ní Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé wọ́n ní ọmọ dáadáa ò ní wọ́n jẹ́ sí àwọn tí àwọn ò sì lè fi ọ̀rọ̀ wọn ṣeré rárá. fúndì èyí ìjà ò lè sí láàrin wọn. ẹ̀yin èèyàn, màmá yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àgbà òṣèré yìí èyí tó sọ lórí awuyewuye èyí tó ń lọ káàkiri orí ayélujára. gbogbo ntẹ́yìn náà bá rò lórí ọ̀rọ̀ náà ẹ fi dáhùn yín, ẹ fi sí orí comment section. ire o. ọlọ́mọ dédé àti dáadáa wọ́n ti ní àti Fúnkẹ́ wùjà àdẹ̀lẹ̀ ẹ̀ fàjà láyé. èmi nìkan kọ́ ni òòlù kó ló bá bẹ́ẹ̀ náà náà Adẹ́rùbọkọ̀ ni bàbá ẹ̀, èmi nìyẹ́ ẹ̀. nígbà tó kọ́kọ́ sọ pé ó kàn fúnra ẹ̀ ló dédé pè mí lọ́jọ́ kan ló ní òun máa tó pè yín o Àǹtọ́lá àwọn fẹ́ ṣiṣẹ́ o pé sinimá ni òun fẹ́ ṣe pé Jennifer lòun fẹ́ ṣe ní sinimá lókè máa retí ẹ̀. mi ì dẹ́rí kó pè mo wá ń gbọ́ pé àwọn èèyàn ń lọ location kò pè. èmi ò dẹ̀ láìkí máa dàyàn láàmú. èmi náà wá níṣẹ́ ní Àjà, ṣé Lẹ́kì àbájá, èmi wá ń bọ̀ lájà. ìkan lára àwọn ọmọ ṣẹ́ ẹ̀ bóyá PA bóyá ẹnìkan ṣàpè mí ń bo lẹ dé. mo ní mo ti kọjá Ìjẹ̀bú Òde. ta ni? ó ní wọ́n ń dúró dè yín ni. mo ní ta ni? ó ní Jennifer. mo lọ o ti gbé síra wọn o. Ọlásìkò tẹ̀lé mi lọ, mi ò lọ Jennifer ọ̀tọ̀ làwọn tó pè mí síṣẹ́ o. mo wá lọ ṣiṣẹ́ yẹn, mo wá dé. ẹ̀mí yẹn wá ní pé ọmọ mi ò dẹ̀ ń pì kọ́ tí ó bá fúnra ẹ̀ pè yín ìgbé kọlù. kódà tó bá ṣe nǹkan kan fún yín tẹ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kò nígbè. èmi máa ń táìpù mẹ́sẹ̀gì iṣẹ́ ọkọ mi mo lọ́wọ́ ẹ̀ tó mo wá pè ìyá mo dẹ̀ lọ́kì ó gbé mi. kí ló dé ò pè mí wọ́n ó ní ẹ̀ sínú èyí táwọn fẹ́ ṣe ó ní kò sí bàbá àwọn náà ń bẹ. mo lókè inú wàhálà bó wàá tóbi ijọ́ kẹrin ijọ́ yẹn mo wá send message pé bí wọn ò bá sí inú iṣẹ́ ìwọ ló ní tí ìbá lóúnjẹ ńlé tọwọ́ ṣe díẹ̀ tí ìbá lóògùn tí mo lè lò kí n máa pè ọ́ o ọkọ mi kí n lóúnjẹ ńlé o. lára àwọn ọmọ wa kàǹkà yẹn kan ni mo lọ bá ṣiṣẹ́ ní Lẹ́kì lẹ́nu ijọ́ mẹ́ta yìí. àtọkùn
ó tẹ́ mi sí rẹpẹtẹ. Ó tẹ́ mi sí rẹpẹtẹ ó dẹ̀ fún mi lówó tó dáa. Ẹ má jẹ́ ń dákọ̀ tó yàn ìmá kò ló tẹ́ mi sí rẹpẹtẹ. Àbí mo ti dákọ̀? Láì dákọ̀ wọn ò gbọ́ ta ló gbọ́? Ẹnìkan sọ̀rọ̀ mi kò mọ̀ pé mo gbọ́ dìsìn. Tọ́lá lè fẹ́ tà ẹ apá ṣíṣì. Ọpẹ́lọpẹ́ rẹ Ọlọ́run ọ̀run, ọpẹ́lọpẹ́ rẹ ọ̀tá ìbáṣẹ́ ẹlẹ́yà mi, ọpẹ́lọpẹ́ rẹ